Welcome. Welcome to Bolam Yoruba Learning Hub. Today we'll be learning the Yoruba vowels letter. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sí Bolam Yoruba Learning Hub. Ní èní, àwọn máa kọ́ fáwẹ́lì èdè Yorùbá. Fáwẹ́lì èdè Yorùbá jẹ́ méje. Àwọn ni a, e, ẹ, i, o, ọ, u. Ní ẹ̀kan sí a, e, ẹ, i, o, ọ, u. Thanks for watching. Kindly subscribe to my YouTube channel. You can also follow me on my Twitter page. Send a mail to my email. Thank you very much. Èmi ni tiyín tòótọ́, Adébùkọ́lá ọmọ Bọ́lárìnwá. Bye. Ó dàbọ̀.